pè gan. Iná jìràn. Iná rà. Ara àwọn àgbélẹ́rùgà àṣà wa nílẹ̀ Yorùbá rèé. Àwọn èèyàn wò ó pé ṣé kí ní ìyá òjò lọ́wọ́ ẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀. Ó lálẹ́ àtẹ́wọ́ ẹ̀dà àtẹ́wọ́ ẹ̀dà àtẹ́wọ́ ẹ̀dà. Àtẹ́wọ́ fún dáná bojú rẹ̀ dáadáa. Welcome to the World Sango Festival, a bold celebration of culture, strength, and tradition in honor of Sango, the legendary god of thunder. From electrifying performances, to blazing fire displays, to the unstoppable sound of African drums. This is not just a festival, it's heritage, it's pride, it's power. The thunder is calling. Welcome to the World Sango Festival. National Health Insurance The dance you are about to watch now is from Lagos. That's from Badagry. I hope you all know Badagry. That's right. So it's an energetic dance, and I believe you are all going to enjoy yourselves. Are you up? Would you wire me do? Hey! Aquaminado! Aha! Aquaminado! When I got on you, your way. Àwọn ẹ̀kúrò.
ilé igbó má bọ́gbọ́n. Ìwọ náà tún nù. Orí náà ń fìyà jẹra ẹ̀ lé. Yes. Eégún dé o. Eégún ti débi tí ò gbẹ́jọ́. Yẹ̀yẹ́ débi tí ò gbé wòran. Eégún ní kékeré àkókè tọ́ra. Owó ojú rẹ̀ mú mi wá jẹ́. Ọjọ́ bá wà lórí ọkọ̀ ogun la rí. Eégún náà sọ̀rọ̀ rẹ̀ máa jòrò. Tí gbogbo ló dé lágbọ̀já ara àjí ọ̀la. Tí gbogbo ló dé ọmọ eléégún sékété wèrè. Lágbàyé aláwẹ̀yọ̀. Lágbàyé ara àjọ máa gbọ́. Àlà ọ̀jẹ̀ máa gbọ́. Eégún débi tí ògbé dúró. Èyí débi tí ògbé rọra. Eégún ní kékeré àgọ́ kékeré. Ìta fi màṣà Yorùbá rèé. Ìta fi mojúlówó ọmọ Yorùbá rèé. Àtúntò kìíní yìí ni ọmọ Ṣàkíàdé o. Ọmọ MC Olú ọmọ mẹ́lọ̀ ọ̀hún gbọ́. Ìfọ́kànmí mẹ́lọ̀ ọ̀hún gbọ́. Bàbá Adéjàre, ẹ jẹ́ bá wa súnkò ń bẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rírí. Ẹ jẹ́ ìtẹ́ bá wà láàrin ẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀. Káwọn èèyàn rí. Ẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀ ìtẹ́ bá wà láàrin ẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹjọ́. Ọmọ dáná jẹ́ dáná sun bí eléyìí. Egungun dáná fojú rà yìí. Egungun arínáyàn làbá máa pè gan. Iná ti ràn. Iná ràn. Ara àwọn àgbélẹ́rùgà àṣà wa nílẹ̀ Yorùbá rèé. Àwọn èèyàn wò ó pé ṣé kí ní ìyá òjò lọ́wọ́ ẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀. Ó lálẹ́ Àtẹ́wọ́ ẹ̀dà, àtẹ́wọ́ ẹ̀dà, àtẹ́wọ́ ẹ̀dà. Pàtẹ́wọ́ fún dáná fojú rà ní egungun tó wọ láti náà òjò. Iná ò lè jó. Egungun tó ń sùn náà láti náà òjò. Báwo ṣe wà ló náà? Iṣẹ́ ni òtútù tuntun. Àbí wọn náà fẹ́ tíráyé ẹ̀ wò. Mélòó lára tèmi? Tó fẹ́ tíráyé ẹ̀ wò. Dáná fojú rà ló tó yẹn ṣe mélòó lára tí a bọ̀ sọ. Eléwédú, àbáyé náà fẹ́ tíráyé wò sà, alága, ẹ má tíráyé wò, ẹ má tíráyé wò. Eléwédú ọkọ. Ẹ má tíráyé wò. Bàbá Eléwédú lọ tíráyé, èmi lọ́gá máa lọ tíráyé wò fún ara mi. Àbá òsì ẹ̀ dúdú rẹ̀. Dáná fojú rà lẹ́ ń wò yìí. Nínú òde ní àtàndá ẹ̀dẹ́mìtì ló máa bọ̀. Àròjá mú solófò. Àwọn èèyàn fẹ́ gbádùn tùǹdá ẹ̀. Ilé-iṣẹ́ ìsìn máa ń ṣe.